Ẹgbẹ́jídé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ́jí Elédùà àṣetìẹ́. Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédéé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́ ẹni tó robi sí ọ ní bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ sàmì. ẹ̀yin èèyàn wa lórí ètò yín ètò wa ìgbà wáṣẹ̀ la wà nígbà ayé àtijọ́ nígbà ayé àwọn bàbá wa ayé láíláí kan báyìí orúkọ tèmi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ́jí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ mo wà nílàkà òkété ní baálẹ̀ ìjẹ́rù ní ilé alága fáǹfààní ẹni yóò wá fẹ́ rí mi fún ìbéèrè tàbí ó nílò mi láti béèrè ìrànlọ́wọ́ fún iṣẹ́ tàbí bóyá ẹni tí ó ń ṣàmódì ẹlòmíì orí túlù ń fọ́ ọ wá kirikiri ọ lọ lògùn èbó wọ́n tiẹ̀ ní wọ́n sì sí abẹ́fẹ́ lómi lọ́pọlọ ni nítorí orí fọ́ túlù nígbà wáṣẹ́ bàbá wa àwọn èsì sí abẹ́ kankan wọ́n lè ní kí wọ́n lọ fọ́ sí oríta wọ́n lọ fọ́ ọṣẹ fọ́ orí túlù sóríta ìwọ tó ń lọ bóyá òun ti sọ́ọ̀sì bọ̀ láfẹ̀júmọ́ tó lọ gbàdúrà tẹ́lẹ̀dá rẹ jẹ́jẹ́ rẹ tàbí òun lọ àṣùbà àpékọ́ lọ kírun mọ́sálásí jẹ́jẹ́ sọ́lọ́ ọba dẹ́dà ọba alágbára ni tàbí ẹni tí jẹ́ ń jí lóko ń sáré pẹ̀pẹ̀pẹ̀ onílọ́jà ìjọba yìí tí ń jí lọ bí oko ọjà oko òwò tiẹ̀ jẹ́jẹ́ ẹni ó ti fọ̀ sóríta látàlẹ́ àná ọba gbàbẹ̀ kọjá orí bá bẹ̀rẹ̀ sí fọ́ orí ọ̀fọ́ ń bá ń rí ọkọ̀ bẹ̀rẹ̀ sí lóògùn rádẹ̀wọ́ ọlọ́run eyín o ṣàṣàṣì o ẹni ọkẹ́ bàálẹ̀ jẹ́jẹ́ tiẹ̀ òun ti gbọ́dọ̀ tàkúté ọwọ́ akẹ́ tàkúté èṣù kalẹ̀ ẹlòmíì ọmọ ń lọ jẹ́jẹ́ rẹ̀ ìdí tí ọmọ Yorùbá nígbà wáṣẹ̀ fi sọ pé ìṣèyàn ayé ò ṣe mínú ṣé ọmọ pé ayé ti ń ṣe olúwa rẹ̀ náà báwọn òun kálayé ń ṣe láti lẹ́ o ẹni ọ̀fọ̀ orí sóríta òun ti lálàáfíà ìwọ ń lọ jẹ́jẹ́ rẹ̀ ọlọ́mọdé àṣírìn kódà ẹmọ kékeré míì tí ò mọ bí ti ń ṣeun tẹ́yìn bá ránṣẹ́ pé tètè lọ sáré bá ń fún lágbájá lówó àjọ pé mi ò ní lè lọ ọjà òun ti kọlu orí fọ́ túlù níbi tí wọ́n fọ́ sí bóun làbá wá ṣe tọ́jú ẹ̀ nígbà wáṣẹ̀ ẹ̀yìn ọ̀pẹ náà ni ẹ̀yìn ọ̀pẹ yìí tí wọ́n bá ti ha ní ẹ̀yìn ọ̀pẹ yìí bí mo ti sọ yìí tí wọ́n bá ha tán ni wọ́n wà á mú ewé ilá gidi tá à ń jẹ lọ́bẹ̀ wọn àmọ́ dáa jù kéèyàn lọ lẹ́yìn ojú ọ̀nà tàbí ẹlẹ́nu ọ̀nà tá à ń gbà wọlé bẹ́ẹ̀ bá rí ẹ̀rọ lọ kéèyàn lọ tẹ́ bá ti wá lọ ẹ̀pọ̀ ọṣẹ ìbílẹ̀ mọ́ kéèyàn ó fi fọ orí àmọ́ tí wọ́n ọ̀bá lé ẹ̀mí àti ṣebi báwọn bá wa tèmi tí máa ṣe ń jọ̀hún ẹ̀ ní fífọ orí sí oríta ẹ̀ wá abọ́ kan bí rọ́bà ẹ̀ fọ orí tí ń fọ yẹn síbẹ̀ tẹ́ bá ti fomi sí orí ẹ̀ má fọ léèwẹ̀ náà o torí bẹ́ẹ̀ bá fọ léèwẹ̀ tọ́lẹ́ẹ̀tì léèwẹ̀ lòmíì bẹ́ẹ̀ ni bíbẹ̀ bá ti wẹ̀ tán ọmọ náà bọ̀ bẹ́ẹ̀ yọ wẹ̀ ẹ ń bá bọ́ bẹ̀ tọ́wẹ̀ òun náà ṣe èbù nu o ẹmọ tí wọ́n bá gbóyìn bá Ọlọ́run níjà ṣe èbù àrùn torí mìíràn bá ṣe èbù wọn padà di iṣu gidi ó wù yóò ta kódà bàbá wa yóò tún légùn yóò tún rọgùn yóò tún ọdún tí ń bọ̀ lẹ̀ ìjẹ́ pé kárùn-ún tó rọgùn lára yẹn pé kéèyàn tó bu ọmọ jẹ́ Ọlọ́run sọ àmbẹ́ o bí ọba ti fi fọ orí síléèwẹ̀ kódà o fọ sínú rọ́bà kan tó bá ti fọ sínú rọ́bà kan ìwọ wa lọ rè gbẹ́lẹ̀ nù gbẹ́lẹ̀ omi tó fi fọ́rí ìwọ dà bẹ́ẹ̀ tó bá ti wá da ìpẹ̀ bó padà atẹ́gùn rẹ ti fẹ́ lọ́nu ìwọ ọ̀pálẹ̀ àrùn mọ́nù òtún tàfẹ́ lòmíì mọ́ ọ̀làlàáfíà ẹni tó ṣe fún ọ irú èmi tí mò ń sọ yìí nìsín wọ́n gbà láàdá ètò kémi náà gọ̀ tí mò ń sọ lórí afẹ́fẹ́ báyìí àbí tí mò fi ń jẹun tó lọ́ fi sọ mí dàbí mo ṣe dà tí mò ń gọ̀ báwọn so èmi náà fi gbogbo ara gọ̀ báwọn àmọ́ kí ọgbọ́n tàbí bàbá wa dá nígbà wáṣẹ̀ táyé wọn fi dùn tí gbọ́ngbọ́n kán sí káwa náà lè máa jo orí ọ̀fẹ́ rẹ̀ òòṣà tá à ń bá ń sìn
tàbí ọlọ́run táwọn bá ń sìn bá ń lọ ṣọ́ọ̀ṣì nígbà lọ mọ́sálásí tẹ̀ ń bá ń lé àmọ́ kéékèèké ń díẹ̀ yóò parun ẹ̀rí pé wí àti egbò ti ń parun lọ àwọn bàbá wa ń gbé lọ ọ̀run nígbà àwọn ò ní kọ́yàn ẹlòmíràn bàbá rẹ̀ babaláwo ni yóò wò kóun ti gba Jésù bàbá àwọn babaláwo ni wọ́n máa lọ bá babaláwo ẹ̀yin tẹ́mi Jésù gbénu rẹ̀ bẹ́ẹ̀ kọ́ kì í ṣe pé kọ́ lọ kọ́ babaláwo ṣùgbọ́n bí bàbá léèrè dákun bínú bá ń rún yàn bàbá bò láti ṣe wọn ò sì ní gbé gbogbo ẹ̀ lọ́rùn Yorùbá ẹ má jẹ́ àkúrun o ẹ má jẹ́ àkákúrun o bí ẹni ọ wasu tí ọ̀sẹ̀ èbùkù ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní ìran Yorùbá nígbà wáṣẹ̀ ni akọni kọ̀ọ̀kan jáde ń bẹ̀ bí bàbá tiwa ọ̀dẹ ni wá ti ń sọ̀lù ilé mi jogún lọ́dọ̀ bàbá mi jogún ẹ̀ èmi náà jogún ẹ̀ lọ́dọ̀ bàbá mi bẹ́ẹ̀ náà mo jogún ewé àtegbò bẹ́ẹ̀ náà lẹ́nu kọ̀ọ̀kan náà jogún rẹ̀ níran wọn àmọ́ ẹ̀sìn ti dé ẹlòmíì mọ́sálásí ó ti lọ kéwú èmi náà wọ́n iná kéwú tátàtà o tọ́ra àlepẹ́ra wa láàfà iṣẹ́ bàbá wa ti gbà á lẹ̀ àmọ́ ẹ má jẹ́ àgbàgbé nǹkan ìbílẹ̀ kódà àìsàn tẹ́ bá fi wé àtegbò wò ẹ lè fi wé oògùn èbó oògùn bàbá wa kì í kí àrùn mọ́lẹ̀ bíbà lọ́ba mọ́tò wá gbowé mu ọ̀tọ̀ dànù ni kì í ṣe pé báyà tó gùn bá ṣiṣẹ́ tán ìgbà tó wà mọ́ ọ sí yára tí ìbá tiẹ̀ tí ìṣètò wa tó gbómújọ́ kejì lọ́tọ̀ yòókù dànù ni torí náà kọ́ ni pé kíní tẹ̀ ń wò yìí ẹ̀yìn ọ̀pẹ ìwúlò rẹ̀ pọ̀ gan-an ìwúlò ẹ̀yìn ọ̀pẹ pọ̀ gan-an o mo ti sọ àgúnmu náà run lórí ẹ̀yìn ọ̀pẹ kó la bàbá wa tún ṣe lo ẹ̀yìn ọ̀pẹ ìwúlò ẹ̀yìn ọ̀pẹ pọ̀ tí èèyàn bá mú ẹ̀yìn lódidi tó ṣàtọ́pọ̀ tí ètò dáa jù lè tọ́ bọ́ fúnra rẹ̀ tọ́jú odidi ẹ̀yìn báyìí wọ́n yá nǹkan kan lọ jẹ́ bí ọ̀kẹ́rẹ́ tàbá ọ̀kẹ́rẹ́ fẹ́ràn ẹ̀yìn tàbá àwọn aṣẹ tó bá ń jẹ́ kẹ́rẹ́kẹ́ tó bá bọ́lẹ̀ tó bá pọ́n tí wọn ọkọ̀ fúnra rẹ̀ pé ẹ̀yìn wọn máa ń kọ́ ni yóò wà rí bọ́lẹ̀ gbì lódidi àmì èyí tó bá ti bọ́lẹ̀ bá dédìí ọ̀pẹ tí bàbá tó ti bọ́lẹ̀ fúnra rẹ̀ tẹ̀ wá sà sẹ̀pẹ́ fúnra ńgbà tó ara dẹ̀ tó pọ́n lọ bọ́lẹ̀ ń nì òun lọ dáa jù tàbámọ̀ èyí tí wọ́n kọ fúnra wa èèyàn sì tẹ̀ máa ṣe wàhálà tó rówó ni torí bàbá fẹ́ fún yàn lóore bàbá fẹ́ sèyàn lóore bàbá fàgbò fún eégún àbá wa ní àjò ẹlẹ́ ní àjòkun ẹlẹ́ ni o èyí tó bá bọ́ọ̀lẹ̀ fúnra rẹ̀ ńlọ dáa jù là fi ṣe à ń pè yín ní bíbú àṣírí àwọn bàbá máa ń dọ́gbọ́n rẹ̀ láyé àtijọ́ nígbà wáṣẹ̀ wàhálà yìí pọ̀ ju owó lọ èyí jẹ́ kéèyàn kan ṣiṣẹ́ bí erin kọ́ máa jẹjẹ ẹlẹ́rí ẹlòmíì sọ̀lẹ̀ àárọ̀ kùtùkùtù ti débi iṣẹ́ rẹ̀ ṣùgbọ́n kó wá ṣe lórí odidi ọdún kankan mọ́ pààrọ̀ aṣọ tí ò ní sùn yóò sùn èròkèrò ọgbà ọkàn rẹ̀ àbàbà wa máa dọ́gbọ́n rẹ̀ nígbà wáṣẹ̀ táwọn bá ṣiṣẹ́ díẹ̀ torí iṣẹ́ kọ́ lówó wò làwọn náà ó ṣe jẹ́ èèyàn láwùjọ tí wọ́n níbi iṣẹ́ ń bú wọn pé agúgú ní látijọ́ iná ó ṣe náà àti ọlọ́pàá arọ́ṣẹ́ rẹ̀ kì í sì ṣe yí pé bóyá iṣẹ́ yẹn ni ò pé bẹ́ẹ̀ bá rí pé owó kan ò pé yọ̀ pátì ó pé náà ní fi ń ṣe ṣùgbọ́n ó ti lógun ìdílé àwọn atẹ̀lé ni mọ́ yà wọ́n ti tẹ̀lé ìgbà tí gbogbo wọn bá ń táwọn tí gbogbo ayé bá ń kó ọjà tí wọ́n lọ nírú ọjà tiẹ̀ náà wọ́n yóò ṣe ọjà tiẹ̀ ni wọ́n yóò ṣiṣẹ́ ni gbani nǹkan ọjà wálẹ̀ ẹlòmíì nǹkan ò tiẹ̀ já wálẹ̀ tó bá ti pa owó ìjọba ẹ̀ ọmọ kan lè gbóná yọ náwó ńjọ ọmọ owó bá tán lọ mọ́tò gbádùn ìyàwó lè wọ́n bá sí ìyàwó bá ṣe ọmọ lè òun gan lè má gbádùn àmọ́ ṣẹlẹ̀ lóríṣiríṣi ọ̀nà ẹni àbàbà wa máa fi dá ọgbọ́n rẹ̀ wọ́n wà lọ mú ẹ̀yìn ọ̀pẹ èyí tó bá ti jábọ́ lẹ́rìí àwọn kan ti jẹ́ àbàwọ́ ló ti kawó nù ẹ̀yìn ọ̀pẹ ti kawó ẹ̀yìn ọ̀pẹ a máa kawó nígbà wáṣẹ̀ èyí tó bá wá bọ́ọ̀lẹ̀ mẹ́sàn-án lẹ́yìn ó mú ẹ bá ti wá mú ẹ wà fi sí inú agbada à ń pè ní bíbú àṣírí èèyàn ṣe é bò tí òfin ní jẹ́ pé yọkàn máa ṣiṣẹ́ sáá bẹ́ẹ̀ bá kawó níta àtà pọ̀ ju owó tá a pa ìlọ̀ bó ló ṣe ajé owó irú ẹnìkan kò sì jí gbé ẹlòmíì kò wọlé lábá kà kò ní pé mọ́ ẹnìkan kò sì jí lówó gbé àwọn èèyàn wá ti débẹ̀ ni ọlọ́run ṣàánú wa o ọlọ́run gbogbo tá a bá ṣe ní dáadáa lọ́wọ́ nínú iṣẹ́ wa lọ́wọ́ jà rẹ̀ mi jẹ́ orí rẹ o a sì fi iṣẹ́ náà ṣe nǹkan rí tẹ́ bá ti wá da ẹ̀yìn sínú agbada mẹ́sàn-án ni o nítorí dáa jù ní pé táyà pé obìnrin bá ní méje ni ṣùgbọ́n tẹ́ bá ti lo mẹ́sàn-án ti dípò tóbìnrin èlé kì í pawó ṣùgbọ́n táyà pé obìnrin ló bá fẹ́ jó tó fẹ́ dá séèyàn fẹ́ ṣàdáyanrí rẹ̀ méje ní ti omi mẹ́sàn-án ní ti ọkùnrin àtàrí odidi kan báyìí lẹ́ẹ̀fì sí
epo igi kan ń bẹ tá à ń pè ní epo igi jẹ̀bò wọ́n ń ta àwọn eléwé ọmọ náà ń ta ṣùgbọ́n tó dáa ju ẹni bá dá mọ̀ fúnra rẹ̀ tí wọ́n ní ta fún tí wọ́n ní tarọ́ fún epo igi jẹ̀bò yìí láwa mú àwa ìbò mọ́lẹ̀ tẹ́ ẹ bá pa epo jẹ̀bò nígbà tí ìtọ́jọ́ méjì tẹ́ bá débẹ̀ ẹ ní rójú bí ẹ ti sáàdá lára rẹ̀ mọ́ ọlọ́run ó ti bu àṣírí igi padà gbogbo igi ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá sá igi míì kọ́dà bá sá igi míì yípo nígbà tí ètò oṣù mẹ́fà yóò ti kú tẹ́ bá sá lọ́gbẹ́ yípo onísàlẹ̀ báyìí àwọn bàbá máa pa jìbá wọ́n sàládà yípo bí jẹ̀bò kọ́ o tẹ́ bá pa igi jẹ̀bò nígbà tí ètò ọjọ́ méjì tẹ́ bá kàrà lọ bẹ́ẹ̀ ní rójú bí ẹ ti pa mọ́ ọlọ́run ti bò láṣìírí padà yóò daṣọ àṣírí epo mi bò padà ẹni bá wá fi epo igi jẹ̀bò sí bá a ṣe wá máa ń lòrè ẹ bá ti jí láàárọ̀ ẹni tó bá ń tí ọba lè wọ oyin àmọ́ foyin là bí èèyàn bá lè wọ oyin èkuru àmọ́ fi jẹ èkuru funfun àmọ́ èkuru funfun ní máa ń ṣiṣẹ́ jù tẹ́ bá ti wá fi tẹ́ bá ti wá jẹ́ tẹ́ fi jẹ èkuru funfun èèyàn lọ ṣe sàárà fáwọn aláìní pẹ̀lú ògùn Ọlọ́run iṣẹ́ yòówù ti bá ń ṣe òun náà máa àsìkò yàtọ̀ sí rere orí ètò yìí ètò wa tá a wà nígbà wáṣẹ̀ ni nígbà ayé àtijọ́ nígbà ayé àbàbà wa èmi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ látàárọ̀ tẹ́ ń gbóhùn ẹnu mi àìní gbọ́ yín mọ́ lákòókò àìní gbọ́ mi mọ́ lákòókò yìí Ọlọ́run ní fi ṣe ọlá abú fún gbogbo wa lákòókò ẹ máa gbọ́ mi èmi náà máa bá yín ẹ máa rí mi èmi náà ò ní sáláì mọ́ rí yín mọ́ èmi náà máa bá yín o lẹ́ẹ̀kan sí Ògbómọ̀ṣọ́ ni mo wà nílàkà òkété ní baálẹ̀ ìjẹ́rù ní ilé alága bó yòówù tẹ́yìn bá ti ń bọ̀ tó bá ti dé Ògbómọ̀ṣọ́ kọ́kà dá oníkẹ̀kẹ́ kan dúró òun lọ sọ́dọ̀ Alhaji Suleiman Lawal Ẹgbẹ̀jì l'Ògbómọ̀ṣọ́ nílàkà òkété ní baálẹ̀ ìjẹ́rù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 335 80 664 080 335 80 664 zay number mi ní 080 20 40 59 54 080 20 40 59 54 tọ́ ẹ̀yin yẹn wa mo ń sọ̀rọ̀ nípa èso igi ọ̀pẹ tá à ń pè ní ẹ̀yìn ọ̀pẹ náà ní lọ́wọ́ mi mo ti sọ ìwúlò pàtàkì tó wà fún bàbá wa ti ṣe téyàn wọn fi rí ṣe níjọ̀hún àná ẹ rí ìwúlò ẹ̀yìn ọ̀pẹ ọ̀pọ̀ gan-an jaburata tá a lè jẹ àǹfààní rẹ̀ púpọ̀ torí àkókò ń kó wa ń papá mọ́ra a tún tẹ̀síwájú nípa èso igi ẹ̀yìn ọ̀pẹ díẹ̀ ṣé ẹ rí ẹ̀yìn ọ̀pẹ ọ̀kan ń bẹ tá à ń pè ní ìta ẹ̀yìn kékeré báyìí ni òun ò ní tí ìdàgbà pọ̀ ọ̀pẹ máa ń wà létí odò gbẹ́dọ̀ ṣe wà irú ọ̀pẹ tó wúlò ọ̀kan yìí ọ̀pẹ máa ń wà létí odò inú ẹ̀rùn lèèyàn máa sábà rí dáadáa inú òjò náà odò tí ọba kójú ẹ bá bọ́ ibi etí rẹ báyẹn rí ẹ̀yìn ọ̀pẹ tó bá bọ́lẹ̀ títí odò ìwúlò rẹ̀ pọ̀ tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀ tàbí ló bá di lọ́jọ́ míì agbára Ọlọ́run pẹ̀lú àṣẹ Ọlọ́run fún alẹ́ mi àtàlàáfíà á tún máa ríra wa tó bá dìgbà míì á máa sọ̀rọ̀ lórí ẹ̀. orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ àfẹ́ni ohun fáfàní ẹni tó bá fẹ́ rí mi mo wà nílàkà òkété ní baálẹ̀ ìjẹ́rù nílé alága l'Ògbómọ̀ṣọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 335 80 664 080 335 80 664 zeni bàbí ní 080 20 40 59 54 080 20 40 59 54 a ní ọ́fíìsì káàkiri àlọ́ ọ́fíìsì lẹ́kọ̀ọ́ ní Abraham Adesanya shopping complex number 58 lónípàánù ní ẹgbẹ́ police station nípàánù la wà lẹ́kọ̀ọ́ a wà l'Àbújá wà lápẹ́ ní tẹ̀lé Ṣakí a wà l'Ògbómọ̀ṣọ́ a wà ńlọrin a wà káàkiri ṣùgbọ́n ẹni òwú tí yóò bá wọlé tẹkùn fúnra rẹ̀ ọ̀rọ̀ mi di ọ̀rọ̀ ẹkùn ni ẹni tí ó tẹkùn ẹni tí ó rẹkùn òkèèrè ni wọ́n ti jọ dúró wò ẹni bá fẹ́ dẹ́kun gangan tó fẹ́ mọ ẹkùn gangan yóò wọlé tó ẹkùn ni Ògbómọ̀ṣọ́ lèmi wá o ó dìgbà kan náà. Ẹgbẹ̀jídé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ̀jì Elédùà àṣetìẹ́. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo l'Ògbómọ̀ṣọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ
déédéé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ lóyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo l'Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́ ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ́ sàmí.